fu afa pelu ebi se se afa ni akoko lo mu lo ibadullahi ikhwani ibadullahi ikhwani so ori ti an ba ti leni ke muslimi ni la ilaha illallah sallallahu alaihi wasallam opio ni islam muslimi ni but in farugba muslimi n to le mu yan ko nu esi ko se muslimi ni sokoto re nwole muslimi ni mo ke fi pe n se zina muslimi ni mo ke fi pe n jale muslimi ni ari wi pe tin sagbore gba aburu sorry bo se rin category un sugbon ti anabi ka le pe I ma yo ko nu esi to le ni ko nu esi ese ni gbogbo awon nkan ta ka si lorun yi gbogbo eyan pata to ba ti je muslimi iru bi ori o kusi arin atolorun leleyun kini atolorun ni koko se mi omo aya mi ni ibadullah ikhwani gbogbo erusin olorun pata in lo mo aya ti temi fakumi amabo ibadullah ikhwani gbogbo muslimi ti o ku onu islamu o ni kini o omo aya mi ibadullah ikhwani oni butusas ti ban se gbe nko mo ni iru egbe o se gbe awo oni no e je fesi dale na ni ni wan kalu tiri si but inu egbe won se bayi inu egbe won se bayi gbogbo n to wa ni nse inu egbe won ko mu yan ku onu islam sugbon ni faaku amali ni ko mu yan ku sugbon o ti so yan de n toro re oni ya lali kiyama an kan se bayi won le ni yawo nbomi afi lara won won le fe mo nbomi afi kini kan bi yawo ba bi mo kini kan lo gboro se kan se bi ebi anabi fi won si inu free country awon soro won sinu keji ebi jan jan se nbe nu won si npe awa ni nkan mi nifaku ti en se won ama